A. Ìkíni ni L. Kí ló bẹ̀rẹ̀ orúkọ Kamilu rí? Kí. A àti L. Kí ló ní eléyìí ni kí ni? Orúkọ Kamilu ń bẹ̀rẹ̀. A bẹ̀rẹ̀ láti L àti kí. Bẹ́ẹ̀ kọ́ kí. L gílámù wọ èmi ní mo ní L. Kí ni? Ṣùgbọ́n àkọ́kọ́ sọmọ àkọ́kọ́ kí a mi ìlì. Àti L kò sí. Òun ní eléyìí òun ní eléyìí òun ní. L àti L àti L àti L àti mo kí àti mo ní A. Mẹ́ta mo ní L. Àti L. Adébálẹ̀ méjì ní balẹ̀ yòókè Adébálẹ̀ mo ti fi bẹ́ẹ̀. Ida òun ní. A ibi D Ọya mọ̀ ká A Kamilu A B. You said B. Èmi mi ní B. Ìwọ kọ́ owó fi ká bí gẹ́gẹ́ bí olùkọ́ tí mo kọ yín ni. A B D no no A B no G yes C G B B I okay no D okay D K Li Li Ni Ni O Mi O Fi Pi P Li Li O Si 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 Ni baye Ti Ti U Wi Wi Yi Si ọgbẹ́ ẹ̀kọ́ wọlé ẹ̀ka tiẹ̀ tí wọ́n kú ọbẹ̀rẹ̀ Èmi mi nù mọ̀ àwọn mi ti gbọ́ wẹ́ẹ̀ka.